ti won ju boda mi won ina ni o nkan ta ba re ni kon la lola ah awon eyan ni die sugbon tan ba gbo yi e won o to go down to staff ba fa awon eyan gan o ti de lo mi pada soko oja omo yin abot nikan to wa bayi oja o tun won Mrs. Abodunrin awa ni oja Bodija oja Bodija je gbaju gbajo oja ti won ta orisi nkan tenu nje atun ni because pe atun ta pako kan fin ko le ilu badan ni pinle oyo generally oja Bodija oja to je oja to biju ka ti rin nkan to nje lopo yanturu sherigiwa nkan lo mo ti won ju boda mi won ina ni o nkan ta ba re ni kon la lola nkan la la to la kilo de mi laye le wa tele tele le ti o we ti mo gba le kokokokokokoko kon ba wa nkan se si pe o ta 10 naira pe pe o ta meji 10 naira o wa di 2 50 naira wa arero nbo wo ti mo ti won ju arero aroja arero wa arero agbekale nbo ti won ju oh ya nbe on ho ni Ah, bi nkan se won gba kan ko to ti sin nsin yi kan won gan so ko le je ki awe ye o ko se en ti o mo lara ko se en ti o affect e pe nkan won gidi gan debi pe o affect oja gan o affect awon ti won taja awon ta taja gan olorun ma je ri wahala gbogbo nkan won ni lo to won to po rice ni eran ni o Oja omo yin abot nikan to wa bayi oja o tun won bi ta omo lora oja gan o tun won anything that is costly in this time around so oja won awon eyan need e sugbon tan ba gbo yi e won o won o ko si oja ko si oja awa gangan ta n ta oja awa gan roju ati ra oja fun awa gangan lati ta oja ede kini fun awa gan ta ba ta oja leni ta ba tun ni ka pada lo ra oja a tun ya owo kun ni owo ta fi ra ita ta yen a tun le ri pada mo a tun ma pada ye owo fi kun tun fi ra mi ni ko si nkan na ko si nkan na to je goods ti o won especially omi gan ta ba lo gbegbe yin si tele fe mu omi omi ta ra ni 555 naira is now 2450 naira owo marun ta fi ra eyo kan ki joba ba wa woju tu si o ti su wa eyi o le ko sele ri o to sele sin po o po gan ni tori wi pe ko da o ti staff ba fa awon eyan gan o ti de lomi pada soko tele tele oja Bodija o koda iyo ma fi toro oja ni sugbon lowo lowo ta wa yi koda ko ti e si nkan for example ni sey nkan te n bo te fe ba wa se nkan kan ni si te ba n bo e mo ni e da kan ya lo na o sugbon ni si direct le wole e faragun yan eyin na wo kan lo bo se mo o ja Bodija se ri niyan ko so wo ko so ja rice bag in sin 50,000 kongo re 1700 abo rice olomo nla 2000 ewo oloyin tan tan ni 700 o ti di 14 bayi won oja yo sakoba because em ge owo ke se ko nkan yen won je sugbon owo o to ska sin ta popolopo for example ni siru iru oja tan ta boya bi 1000 naira o ti di bi 2000 naira to je kongo re imi de ni egbe iru suna ni sin iru bi le kan ti o ma je bi oni 500 600 ru e o sa ba si mo so bi oni 1000 2000 3000 so ba won gan e si wa lo niyan lawon ni koko ton ta so lo fa woliwode awon eyan lati ma wa soja ni fi to to be mo Bodija ni sale odo ni sosu
igba kan less ni se o ti won gan o ti won koja be bayi ni si koda ti ri nkan ra bayi koda nko si jo won epo lojo won to bi sai start out le kan kan ni si o ja won gan bayi de bi pe kaluku nke ni awa ga ta mo bo ti won ju ja ta are ro ni si igba kan mo ro dara ni si are ro are ni kan kan ko wa raja to bi price yen ti won ju epo lojo won gan ni. Ọjà Bodija ó ń yá ṣùgbọ́n nǹkan tó wà ń bẹ̀ ni pé gbogbo nǹkan ti gbówó lórí jù gbogbo nǹkan ti wọ́n jù fúẹ́ epo ló jẹ́ kí nǹkan wọ́n àwọn nǹkan tá a rà lówó kéékèèké tẹ́lẹ̀ ti dowó ńlá ńlá nísìnyí epo tó wọ́n yẹn ti jẹ́ kí pírọ́bìlẹ́mù dé nípa àwọn ọjà tá a rà ifu àwọn èèyàn gan-an fúnṣẹ́ kẹ̀kẹ́ tá à ń ṣe yìí 100 naira là ń gbé tẹ́lẹ̀ but epo tó wọ́n kò fẹ́ yẹ káwọn èèyàn máa gun kẹ̀kẹ́ mọ́ torí 150 ni à ń gbé nísìn àwọn èèyàn ń sá sẹ́yìn àwọn èèyàn ń sá sẹ́yìn wọn fẹ́ wọ̀ wọ́n ń complain lórí ọjà tí wọ́n ń rà pé ọjà ò dáa.